You are a piece of my heart. You are a pillar of the family. You are a portion in my life. Literally, you are a slice of me. You're not just a sister, but you have always been and always will be my bestie. A sister just like you is all I want. Only a heart as dear as yours would give unselfishly. The many things you have done, all the times that you were there, helps me to know deep down inside how much you really care. Even though I do not say this all the time, I really appreciate all you do, and richly blessed is how I feel having a sister just like you. Happy birthday to you, my beloved, sweet and selfless sister, Mrs. Olayinka Dada Adebayo, Big Mommy of Chicago, Bestie Doki of Chicago, oh Mama Buki, oh Mama Damilola, oh Mama Barrister BJ, Mama àwọn twins, ẹ̀gbọ́n mi àtàtà, ọmọ ìyá dùn ní, alábàárò mi, alájọsọ mi, ọmọ ìyá mi, obìnrin kan bíi mílíọ̀nù, ẹni tí ò rí orí nǹkan kan. Ọmọ ìyá dùn ní, ọmọ ìyá dùn ní o, ikú má pa. Ọmọ ìyá mi, ọmọ ìyá dùn ní, ọmọ ìyá dùn ní, ọmọ ìyá dùn ní o, ikú má pa ọmọ ìyá mi, ọmọ ìyá dùn ní. Ọmọ Ìṣàgá Olómù, ọmọ ìlúkù mẹ̀dẹ̀mẹ̀dẹ̀, ọmọ ìlúkù mẹ̀dẹ̀mẹ̀dẹ̀, ọmọ onígbòkun àìdé, ọmọ onígbòkun àjòjì gbọdọ̀wọ̀, nbájòjì tó bá wọ gbòòrò bàbá tí yóò padà dẹni ìmúradì, ọmọ ìmàlẹ̀ àfẹ̀yìntì, ìjẹ̀búrè ọmọ ìrénìwà, ọmọ olówó òṣèǹbálé, ọmọ olówó kúkúṣì kótódòwò ẹrú kótódòwò ọmọ àwúrè fàṣẹ ìbàdàn, ọmọ adùnmádé, ọmọ adùnmọ́ṣù gbadìyẹjẹ, ìjẹ̀búrè ọmọ ìrénìwà. Wọ́n ní tó bá wùn jẹ̀bú àwọn ní ẹ̀mí wíníwíní, bó bá wùn wọn àwọn ní wọn ní wìnìwìnì, bó bá wùn wọn fẹ́ ní wọn tó kù wọn fi ṣọdún alágẹmọ. Ilé ọmọ alágẹmọ abì ìdówìnì táǹkọ́ mẹ́gùn wọ́pọ̀ òbàrà, ìbálòpọ̀kọ́ mẹ́gùn wọ́pọ̀ rẹ̀bọ, ọmọ àfíjù ìjẹ̀bú tí ń fọkọ ẹ̀ ṣàkóná, ọmọ òkè mẹ́ta ìkọ̀sà, ó ṣubú níta gàdá òfẹ́ mi pé jọ ń dùbẹ̀. Wọ́n ní kí ló dé, ó pọ̀ àwọn ọmọ òun máa jẹun, ọmọ wa ń mì, ilẹ̀ ń mì títí, àṣèyí àṣàmọ́dún ṣẹ̀mí. This birthday wish is courtesy of Mrs. Oluwayemisi Adeniran, your beloved sister. She's also congratulating you on your new achievement as a nurse in Chicago. Happy birthday. Long life and prosperity with more achievements in Jesus' name.